أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. bisimilahi rahman rahim òdòdó sọ wípé ọ̀rọ̀ nípa ogun Taif ni ó ti ń lọ ní kútúbà tí ó ré kọjá lọ. Ní àyè yìí ọ̀rọ̀ wà nípa sàábì kan tí ó lọ láti lọ bá àwọn ènìyàn sọ̀rọ̀. Àwọn ènìyàn ọ̀hún, ìyẹn àwọn ará Taif, wọ́n fún un ní yọ̀ǹda pé àwọn ò ní ṣe nǹkan kan fún un, ṣùgbọ́n nígbà tí ó dé tòsí odi ọ̀hún wọ́n ṣe ikú pa á. Báyìí ni wọ́n jàǹbá májẹ̀mú wọn, wọ́n gbàbọ̀dè. Tó ń ti ìgbàbọ̀dè àwọn ará Taif yìí, òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam tó ń dẹ́kun àti máa ṣe ìpẹ̀tùsí pẹ̀lú wọn. Òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam tún wá rán Hazrat Hanzala bin Rabi sí wọn. Nígbà tí wọ́n dé tòsí odi, wọ́n tọrọ láti bá wọn sọ̀rọ̀. Àwọn èèyàn kọ̀ọ̀kan nínú wọn jáde wá láti bá wọn sọ̀rọ̀. Báyìí Hazrat Hanzala sọ wípé, ǹjẹ́ ẹ fẹ́ ìpẹ̀tùsí àbí bẹ́ẹ̀ kọ́? Dípò kí àwọn ènìyàn sọ ohunkóhun, níṣe ni wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe àkọlù fún Hazrat Hanzala. Wọ́n gbá wọn mú, wọ́n sì ń ṣe ìgbìyànjú láti wọ́ wọn lọ sínú odi. Lórí èyí, òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam sọ wípé, ta lẹni náà tí yóò lọ gba Hanzala lẹ̀ tí yóò sì mú wá? Yóò gba ẹ̀san gbogbo àwọn tí wọ́n kópa nínú ogun yìí látọ̀dọ̀ wa. Lórí ẹ̀, Hazrat Abbas tara ṣàṣà, wọ́n lọ sí ibẹ̀, wọ́n sì gbà wọ́n là lọ́wọ́ àwọn abọ̀rìṣà yìí. Nígbà tí wọ́n darí, àwọn ọ̀tá tó bẹ̀rẹ̀ sí ní ju òkò, ṣùgbọ́n wọ́n bọ́ lọ́wọ́ gbogbo àwọn àkọlù ọ̀tá yìí. Gẹ́gẹ́ bí a ti mẹ́nubà ní khutbah tí ó ré kọjá lọ wípé àwọn ìran Taif àti Hawazin ní ìbátan pẹ̀lú àwọn ará Mákà, pàápàá jùlọ àwọn Quraishi nípa ti ẹbí àti nípa òwò ṣíṣe. Wọ́n ti ṣe yìgì láàrin ara wọn nígbàdégbà. Lórí èyí ni Hazrat Abu Sufyan bin Harb àti Hazrat Mughira bin Shu'ba ṣe ìgbìyànjú tí wọ́n lọ sí ibi odi, ṣùgbọ́n àwọn náà tún ṣàṣeyọrí nínú ìpẹ̀tùsí yìí. Dípò ẹ̀, àwọn ará odi kò tọrọ wípé ẹ sọ fún Muhammad sallallahu alaihi wasallam kí ó má ṣe fọwọ́ kan àwọn ọgbà wa. À ń tọrọ nítorí Ọlọ́run ọba àti okùn ẹbí kí wọ́n jọ̀ọ́ kí wọ́n fi wọ́n lẹ̀ bẹ́ẹ̀. Àwọn fúnra wọn ò pé májẹ̀mú wọn, ṣùgbọ́n wọ́n ń tọrọ kí wọ́n ṣe àánú fún wọn. A ti mẹ́nubà eléyìí pé ní ìbámu pẹ̀lú ẹ̀bẹ̀ wọn yìí, òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam ní kí wọ́n má tún ba ọgbà wọn jẹ́ mọ́. Èyí jẹ́ àwòkọ́ṣe aláìlẹ́gbẹ́ tó ń bẹ nínú òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam, wípé wọ́n sì tún ní ìgbàmọ́ra àti ìdúróṣinṣin yìí tó ń ti bó ti pẹ́ tí wọ́n ti ń ṣe wọn mọ́nú odi, tó sì jẹ́ wípé eléyìí ó lè ti òǹkà sí ọ̀nà tí ó dára fún àwọn mùsùlùmí nígbà tí wọ́n bá da àwọn ọgbà wọn wó. Ṣùgbọ́n nígbà tí wọ́n tọrọ nítorí Ọlọ́run ọba àti okùn ẹbí, òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam ń gba ẹ̀bẹ̀ wọn yìí.
bó tilẹ̀ jẹ́ pé àánú ńlá ni yóò jẹ́ nípa ti ogun, síbẹ̀ náà wọ́n tẹ́wọ́ gbà á. Ní ààyè yìí, òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam tún wá kéde fún àwọn ènìyàn yìí pé ẹrú yòówù tí ó bá sọ̀kalẹ̀ wá láti inú odi tí ó sáré wá bá wa yóò wà lómìnira. Lórí èyí, àwọn ẹrú 23 ni wọ́n sọ̀kalẹ̀ tí wọ́n lọ darapọ̀ pẹ̀lú àwọn mùsùlùmí. Eléyìí bá àwọn ará Tọ́ìfù lẹ́rù, ó bá wọn lọ́kàn jẹ́. Òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam dá ogun wọn sílẹ̀, wọ́n sì fi oníkálukú wọn sọ́wọ́ mùsùlùmí kọ̀ọ̀kan, tí wọ́n sì fún wọn ní ojúṣe láti máa tọ́ wọn, láti máa gbọ́ bùkátà wọn. Nípa eléyìí, òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam tó gba àwọn èèyàn níyànjú nípa àwọn ẹrú yìí pé kí wọ́n kọ́ wọn ní ẹ̀sìn lọ́nà tí ó dára. Lẹ́yìn ìgbà díẹ̀ tí àwọn ará Tọ́ìfù wá gba Islam, wọ́n mẹ́nu bà àwọn ẹrú yìí, wọ́n sì tọrọ lọ́dọ̀ òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam yìí pé kí wọ́n dá wọn padà fún àwọn. Lórí ẹ̀, òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam kọ ìpèpè wọn yìí. Wọ́n bẹ́nu àwọn ẹrú ọ̀hún tí ó padà ní ògo nínú Islam. Nínú wọn ni Hazrat Abubakar wà. Ní àyè kan rí, Uyayna bin Hassan al-Fazari tọrọ lọ́tọ̀dọ̀ òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam wípé òun fẹ́ lọ sínú odi kóun pe àwọn Banu Sakif sí ojú ọ̀nà Islam. Ọ̀rọ̀ nípa Uyayna bin Hassan lọ báyìí pé òun ni adarí àwọn Banu Fazara ní ojú ogun Ahzab. Kódà lẹ́yìn ìgbà tí àwọn kèfèrí fìdí rẹmi ní ojú ogun Ahzab, ó tún gbèrò láti ṣe àkọlù fún Medina, ṣùgbọ́n òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam jáde láti inú ìlú, wọ́n lọ dẹ́kun àkọlù rẹ̀ yìí, tí ó sì di kànpá fún láti dẹ̀yìn. Eléyìí wáyé, ẹni yìí sì gba Islam ṣáájú ìborí Mẹ́kà, òun náà kópa nínú rẹ̀. Ní àsìkò ìborí Mẹ́kà, mùsùlùmí ni ó jẹ́ lójú ògiri. Ó wà nínú ogun Hunain àti Taif. Nígbà khilafa Hazrat Abubakar radiyallahu ta'ala anhu, ó lọ pawọ́pọ̀ pẹ̀lú àwọn onísùmọ̀mí apẹ̀sìndà. Ó sì lọ darapọ̀ pẹ̀lú Sulaiha tó parọ́ jòjìṣẹ́, ó ṣe báyà lọ́dọ̀ rẹ̀. Kódà ó pawọ́pọ̀ pẹ̀lú rẹ̀ bá àwọn ọmọ ogun mùsùlùmí jagun. Ìyẹn ni pé ó gbógun ti àwọn mùsùlùmí. Ìgbà tí wọ́n wá fi ìdí rẹmi, tí ọwọ́ tún tẹ̀, tí wọ́n mú wá ní ẹrú, wọ́n fi síwájú Hazrat Abubakar. Ó tó kábàámọ̀, Hazrat Abubakar ṣe àforíjì fún un, ó sì tó gba Islam lẹ́ẹ̀kan sí i. Ní àsìkò ọ̀hún, ó gbà wípé ṣáájú eléyìí òun ò tiẹ̀ wulẹ̀ nígbàgbọ́ lódodo. Àkọsílẹ̀ wà nípa rẹ̀ wípé ẹ̀dá tó le koko kan ni ó jẹ́, tó sì ní agídí. Ó sì jẹ́ baálẹ̀ àti gbajúgbajà ológun nínú ìran rẹ̀. Ọ̀rọ̀ wà nípa rẹ̀ látọ̀dọ̀ òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam wípé òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam ń pè ní al-ahmaku muta'un. Èyí ni pé òmùgọ̀ adarí kan táwọn ènìyàn ń tẹ̀lé ni. Bó ti wù ú rí, ìgbà tí ó tọrọ ìyọ̀ǹda lọ́dọ̀ òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam, wọ́n fún ní ìyọ̀ǹda. Ó sì lọ sí inú odi láti lọ bá àwọn ènìyàn ọ̀hún. Ṣùgbọ́n dípò kí ó pè wọ́n sí ojú ọ̀nà Islam, ó ń sọ fún àwọn Banu Sakif wípé ẹ dúró ṣinṣin nínú odi yín o, nítorí pé ipò tiwa ò wulẹ̀ dá, níṣe ló ń jàjò lẹ́yìn bíi ti ẹrú. Nínú ẹgbàá kan wọ́n sọ wípé ohun tó wí ni wípé lọ́nà kankan ẹ ò gbọdọ̀ fi odi yìí sílẹ̀, ẹ sì gbọdọ̀ jẹ́ kí nǹkan kan dúnkòokò mọ́ yín bí tí wò mọ́. Nígbà tí Uyayna darí sí ọ̀dọ̀ òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam, wọ́n béèrè wípé ìrẹ́ Uyayna, kí ni nǹkan tí ó sọ fún àwọn ẹni ọ̀hún? Ó wípé mo pè wọ́n sí ojú ọ̀nà àti gba Islam ni. Mo pè wọ́n sí ojú ọ̀nà ẹ̀sìn. Mo dúnkòokò jahannama fún wọn, mo sì tún fi ojú ọ̀nà àlùjánnà hàn wọ́n. Tó sì jẹ́ wípé Ọlọ́run bá ti ṣe ìṣípayá nǹkan tí ó ṣẹlẹ̀ fún òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam, ohun gbogbo tí ó ń wí lára bẹ́ẹ̀. Òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam sọ wípé òpùrọ́ ni ọ́. Ohun báyìí báyìí ló sọ fún àwọn ẹni ọ̀hún. Wọ́n yànnàná gbogbo nǹkan tí Uyayna sọ níbẹ̀,
kété tí ó gbọ́ eléyìí ó ṣe òòyà náà ní kàyéfì. Ó ń sọ wípé eré òjíṣẹ́ ọlọ́run ọba òdodo ni ẹ sọ. Mo túbá lórí tí mo ṣe yìí níwájú yín àti níwájú ọlọ́run ọba. Ṣùgbọ́n ìgbàgbọ́ rẹ̀ náà ò tún tí dúró ṣinṣin lórí bí ìṣinumọ́dí òun ṣe ń lọ. Òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam ń pe Hadrat Naufal bin Muawiya tẹ́lẹ̀ láti gba ìwòye. Ó wí pé wọ́n kẹ̀dà gẹ́gẹ́ bí kọ̀lọ̀kọ̀lọ̀ nínú ìjù rẹ̀ ni. Bí a bá dọdẹ rẹ̀ a ó mú, bí a bá sì filẹ̀ kò ní ohun kan tó lè ṣe fún wa. Ìgbà tí òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam ń gbọ́ èyí, wọ́n sọ pé kí wọ́n fi òpin sí ìṣe wọn mọ́nú odi. Wọ́n yìí sọ fún Hadrat Umar láti kéde fún àwọn ènìyàn pé bó bá dọ̀la a ó darí. Ó fi hàn yí pé eléyìí ò kàn wáyé lórí ọ̀rọ̀ ìwòye lásán, bí ó ṣe yí pé ìtọ́sọ́nà àbí ìtọ́ka kan ti wá fún òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam látọ̀dọ̀ ọlọ́run ọba Allah. Eléyìí ni wọ́n ṣe dẹ́kun ìṣinumọ́ni odi yìí. Àfàìjẹ́ bẹ́ẹ̀ ni nínú gbogbo àwọn ìgbésẹ̀ ogun òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam, ìgbà àkọ́kọ́ ni eléyìí tí yóò jẹ́ yí pé wọn yóò fi ìborí kan tí ó ṣe kókó lẹ̀ ní àárín ọ̀nà. Àwọn ẹlẹ́là àti àwọn onítàn ohun gbogbo tí wọ́n kọ, òun náà ni nǹkan tí ó fojú hàn nínú ìtàn yìí pé àwọn ogun tí ó le jù báyìí lọ gan pẹ̀lú Ọlọ́run bá ṣe àránṣe fún òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam láti borí. Àwọn ìborí Banu Qurayza àti Khaybar jẹ́ àpẹẹrẹ irú eléyìí. Bákan náà ni àpẹẹrẹ ogun Hunain eléyìí tí ó fojú hàn yékéyéké. Báwo ni èèyàn ṣe lè gbàgbé rẹ̀? Kódà àwọn ará Mákà kan ti wò wípé ó dájú pé òjíṣẹ́ náà sallallahu alaihi wasallam wọn yóò fìdí rẹmi ní ojú ogun Hunain, tí àwọn ikọ̀ kan sì ti lọ sí ojú pápá lọ́kàn ti lọ wo ìran bí wọn yóò ṣe fìdí rẹmi. Ṣùgbọ́n síbẹ̀ náà Ọlọ́run bá yí ìfìdírẹmi ọ̀hún dà sí ìborí ńlá fún òjíṣẹ́ rẹ̀. Àwọn tí wọ́n sá lójú ogun ọ̀hún náà ni wọ́n lọ farasin sínú odi Taif tí wọ́n kẹ́gùn síbẹ̀. Lórí àtìlẹ́yìn àti ìfọ̀kànbalẹ̀ àtọ̀runwá yìí, ìborí Taif ṣe nǹkan tí ó fi bẹ́ẹ̀ le koko. Ṣùgbọ́n síbẹ̀ náà òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam gbàfà fún ìdènà yìí tí wọ́n sì kéde kí wọ́n fi òpin sí ìṣe wọn mọ́nú odi. Eléyìí tàn mọ́lẹ̀ sí agbọ̀n mìíràn nínú ìgbésí ayé òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam fún wa láti mọ̀ yí pé gbogbo ìgbésẹ̀ ogun wọn kì í ṣe nítorí ìfẹ́kùfẹ́ inú kankan àbí láti jèrè owó àbí láti jẹ́ kí ilẹ̀ wọn tó bọ̀ gbòòrò sí. Dípò eléyìí, gbogbo ìgbésẹ̀ àti ọ̀rọ̀ òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam wà ní ìbámu pẹ̀lú àṣẹ láti ọ̀dọ̀ Ọlọ́run ọba. Gbogbo ìgbésí ayé wọn ló wà ní ìbámu pẹ̀lú ẹsẹ̀ kul inna salati wa nusuki wa mahyaya wa mamati lillahi rabbil alamin. Sọ fún wọn wípé ìrun mi, ìjìsílẹ̀ mi, ìṣẹ̀mí mi àti ìpapòdà mi, gbogbo ẹ̀ pátápátá fún Ọlọ́run ọba Allah ni wọ́n jẹ́, tí í ṣe olúwa gbogbo àgbáńlá ayé. Ní àsìkò ìṣẹ́nurọ́nà odi Taif, ohun kan méjì wáyé eléyìí tí ó fi hàn yékéyéké wípé Ọlọ́run ọba Allah ni ó fún wọn ní ìtọ́sọ́nà wípé kí wọ́n fi òpin sí ìṣinumọ́ni odi yìí, tí òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam sì kéde kí wọ́n fi òpin sí lẹ́sẹ̀kẹsẹ̀. Ní orí èyí, ó ní àlá òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam kan ti wá. Àkọsílẹ̀ wà nínú Ibn Hisham wípé ní àsìkò ìṣinumọ́ni odi Taif, òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam sọ fún Hadrat Abubakar wípé ìrẹ̀ Abubakar, mo rí ní ojú àlá lénìí pé a fún mi ní ẹ̀bùn kété kan tí ó kún fún ìkẹ̀tẹ́. Báyìí ni àkùkọ kan wá fi ẹnu rẹ̀ lù tí tó ṣe wó tó sì dànù. Hadrat Abubakar wípé nínú ìwòye mi, ohun kan tí ó túmọ̀ sí ni pé ohun kan tẹ́ fẹ́ gbà nílẹ̀ Sakif ẹ ò ní rí. Ìyẹn ni pé ìṣinumọ́ni odi yìí àbáyọrí rẹ̀ kò ní jẹ́ eléyìí tí a fẹ́ lásìkò yìí. Ó ṣòro láti ní ìborí báyìí. Òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam sọ wípé ohun kan tèmi náà wòye sí ni eléyìí wípé kò ní ṣeé ṣe ní àsìkò yìí lọ́nà báyìí.
bákan náà ni ó wà nínú ẹgbàá mìíràn yìí pé Khala bint Hakim wọ́n tó kọ́ ní Khuwaila níbòmíràn tí ó jẹ́ aya Hazrat Usman bin Maz'un sọ fún òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam wípé eré òjíṣẹ́ ọlọ́run ọba sallallahu alayhi wa sallam, bí olúwa bá fún yín ní ìborí Taif, ẹ fi àwọn ẹ̀gbà Badia bint Ghailan àbí ti Faria bint Akil fún mi, torí pé nínú gbogbo àwọn obìnrin tí ó ń bẹ ní Thaqif kò sí ẹni tí ó ní ẹ̀gbà tí ó tẹ̀wọ̀n tó ti wọn. Òjíṣẹ́ ńlá sàlám sọ fún wọn wípé ìrẹ́ Khawla, bí ẹ bá fún mi ní ìyọ̀ǹda láti borí ilẹ̀ Thaqif rárá ńkọ́, kí ni yóò ṣẹlẹ̀? Hazrat Khawla jáde kúrò níbẹ̀, wọ́n lọ mẹ́nuba eléyìí fún Hazrat Umar. Hazrat Umar wá lọ sí ọ̀dọ̀ òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam, wọ́n wípé ìrẹ òjíṣẹ́ ọlọ́run ọba, irú ọ̀rọ̀ wo ni Khawla ń sọ yìí? Ó ń sọ wípé ọ̀dọ̀ yín ni òun ti gbọ́ èyí. Wọ́n wípé bẹ́ẹ̀ ni mo sọ bẹ́ẹ̀. Hazrat Umar ti gbọ́ yé lẹ́sẹ̀kẹsẹ̀. Wọ́n wá béèrè wípé ǹjẹ́ kò tíì sí ìyọ̀ǹda fún yín nípa wọn níbí, nípa ìborí àbí kí ogun ọ̀hún tẹ̀síwájú? Wọ́n wípé ó tí o. Hazrat Umar wá wípé bí ó bá rí bẹ́ẹ̀, ṣé kí n wí fún àwọn èèyàn láti ṣíde? Wọ́n sọ pé bẹ́ẹ̀ ni. Lábẹ́ ìyọ̀ǹda yìí, Hazrat Umar kéde pé kí àwọn ènìyàn gbéra kán ṣíde kúrò níbẹ̀. Nígbà tí wọ́n kéde ìṣíde yìí, àwọn ènìyàn kan wọ́n bẹ̀rẹ̀ sí ní wòye pé kí ló fẹ́ mú adarí láì borí? Ó fi hàn yí pé èyí jẹ́ nǹkan tó wáyé látàrí ìtara àwọn ọ̀dọ́ kan. Wọ́n kọ́ lọ sọ́dọ̀ Hazrat Abubakar lẹ́yìn Hazrat Umar wípé kí wọ́n tọrọ lọ́dọ̀ òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam wípé káwọn tẹ̀síwájú láti ṣe ọmọdé odi títí táwọn yóò fi borí. Ṣùgbọ́n wọ́n sọ wípé ìpinnu yòówù tó ti wá látọ̀dọ̀ òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam, ohun tí ó tọ́ ní í ṣe. Hazrat Abubakar àti Hazrat Umar kọ ìpèpè wọn yìí. Báyìí ni àwọn ọ̀dọ́ yìí fúnra wọn wá lọ sí ọ̀dọ̀ òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam. Pẹ̀lú kóríyá wọn ni wọ́n ń tọrọ wípé ìrẹ òjíṣẹ́ ọlọ́run ọba a ó jà. Òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam ń gbàfà fún ìwúrí wọn yìí pé ó dára, bó bá dàárọ̀ ọ̀la kí ẹ jà. Báyìí ní ọjọ́ kejì wọ́n lọ síbẹ̀ láti lọ jà, ṣùgbọ́n ọgbẹ́ nìkan ni wọ́n gbà. Lórí ẹ̀, òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam sọ wípé ó dára, bó bá di ọ̀la inshallah a ó máa darí. Ìyẹn ni wípé ogun ọ̀hún kò ní ṣàǹfààní kankan, akàngbọ̀gbẹ́ ni. Báyìí inú gbogbo wọn dùn. Ìgbà tí òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam náà rí ìdùnnú wọn yìí, àwọn náà rẹ́rìn-ín, inú wọn dùn sí i. Lójú ogun yìí, èèyàn 3 ni wọ́n ṣekú pa nínú àwọn kèfèrí. Ṣùgbọ́n a ò rí àlàyé kékeré nípa àwọn tí wọ́n gbọgbẹ́ nínú wọn, nítorí pé wọ́n ṣera wọn mọ́nú odi. Báyìí náà lọ́dọ̀ àwọn mùsùlùmí, a mọ nǹkan àwọn tí wọ́n gba ọgbẹ́ ní pàtó, bó ti jẹ́ pé a rí àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan bí àwọn tí ọfà bá ní àtọ̀dọ̀ àwọn abọ̀rìṣà. Ìkànnì wọn ni Hazrat Abu Sufyan bin Harb, tí ọfà bá wọn ní ojú, eléyìí tó mójú wọn yọbọ́. Wọ́n lọ tààràtà sọ́dọ̀ òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam, tí ojú ọ̀hún bẹ lọ́wọ́ wọn ní àsìkò náà. Wọ́n tọrọ wípé ìrẹ òjíṣẹ́ ọlọ́run ọba, ojú mi yìí ti lọ bọ́ lójú ọ̀nà ọlọ́run ọba. Òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam sọ wípé bí o bá fẹ́, mo lè ṣe ní àdúrà kí ojú rẹ padà sí ipò rẹ̀. Bí o bá wá fi ojú yìí mọ́, wà á rí àlùjánnà. Nínú ẹgbàá kan gbólóhùn lọ báyìí wípé bí o bá fẹ́ àìn ojú, wà á rí àìn tí í ṣe ìṣẹ́lẹ̀rú odò nínú àlùjánnà. Nínú èdè Lárúbáwá, ìtumọ̀ kan fún àìn ní ojú, wọ́n sì tún máa pe ìṣẹ́lẹ̀rú omi náà ní àìn. Abu Sufyan sọ wípé àlùjánnà ni mo nífẹ̀ẹ́ sí. Wọ́n sì fọ ara wọn ju ẹ̀yìn ojú ọ̀hún nù. Ẹni yìí ni Abu Sufyan ọ̀hún tó ṣe wípé títí di àsìkò ìborí Mákà, ọ̀tá ẹ̀gbẹ́bí ni wọ́n jẹ́ fún Islam, tí wọ́n sì tún jẹ́ akọni àwọn kèfèrí ní ojú ogun Uhud. Nígbà tí wọ́n á di mùsùlùmí, wọ́n gba wájú gbọ̀ngbọ̀n nínú ìfarajìn. Ó tún wá jọni lójú wípé ní ojú ogun Yarmouk wọ́n tó pàdánù ojú kejì. Báyìí la tún rí sàbí mìíràn tí í ṣe ọmọ Hazrat Abubakar Siddiq, Abdullah. Ọgbẹ́ wọn náà wà fúngbà pípẹ́ títí
ó sì padà gbẹ̀mí wọn ní àsìkò khilafa bàbá wọn Hazrat Abubakar radiyallahu ta'ala anhu. àwọn sàbí méjìlá ni wọ́n fi kú ṣẹ̀rí lójú ogun yìí, orúkọ wọn lọ báyìí: Hazrat Said bin As, Hazrat Urfata bin Janab, Hazrat Abdullah bin Abi Umayyah, Hazrat Abdullah bin Amir, Hazrat Sa'id bin Harith àti ọbàkan wọn Abdullah bin Harith, Hazrat Julaiha bin Abdullah, Hazrat Sabit bin Jalal, Hazrat Haris bin Sahal, Hazrat Munzir bin Abdullah, Hazrat Rukayn bin Thabit àti Hazrat Abdullah bin Abubakar tí wọ́n papòdà ní ọjọ́ iwájú. Ní ojú ogun yìí, àwọn aya mímọ́ òjíṣẹ́ ńlá sàlám méjì ni wọ́n wà pẹ̀lú wọn, Hazrat Ummu Salama àti Hazrat Zainab. Wọ́n ta àgọ́ méjì fún wọn. Ní àsìkò ìṣenumọ́ni odi, òjíṣẹ́ ńlá sàlám máa lọ sínú àwọn àgọ́ méjèèjì yìí láti lọ kírun. Onírúurú ẹgbàá ló ń bẹ nípa iye ọjọ́ tí òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam fi ṣe ìṣèdè fún Taif. àwọn kan sọ pé ọjọ́ 10 àbí díẹ̀ jù bẹ́ẹ̀ lọ ni. Ibn Hisham sọ pé òru 17 ni. Bẹ́ẹ̀ ni wọ́n tún máa sọ pé 20 ni wọ́n lò. àwọn kan sọ pé òru tó lé 20 ni wọ́n lò. nínú ẹgbàá kan ó lọ pé òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam ṣe àwọn ará Taif mọ́nú odi fún 30 ọjọ́. nínú Sahih Muslim ó wà nínú ẹgbàá tí Hazrat Anas pé odidi 40 ọjọ́ ni a fi ṣe wọn mọ́nú odi. ní ṣókí, nígbà tí àsìkò àti ṣíra tó, òjíṣẹ́ náà sallam sọ pé ẹ máa ṣíra pẹ̀lú gbólóhùn pé aibuna taibuna abiduna li rabbina hamidun. à ń darí pẹ̀lú ipò pàǹtúbà, à ń jọ́sìn, a sì ń gbóríyìn fún Olúwa wa. wọ́n tọrọ níwájú òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam pé èrè òjíṣẹ́ Ọlọ́run ọba sallallahu alaihi wasallam, ẹ gégùn fún àwọn Banu Saqif. lára báyìí a lè rí ipò àánú òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam pé tó ti bó jẹ́ pé wọ́n ṣe ń lọ láì jẹ́ pé wọ́n borí wọn báyìí, dípò kán gégùn fún wọn, nǹkan tí wọ́n wí ni Allahumma hadi Saqifan wati bihim muslimin. èrè Olúwa, tọ́ àwọn Saqif sọ́nà kí o sì sọ wọ́n di mùsùlùmí. lẹ́yìn èyí, nígbà tí òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam tí wọ́n lọ, wọ́n ṣe àdúrà yìí pé Allahumma hadihim wakfina monatahum. èrè Olúwa, bá a tọ́ wọn sọ́nà kí o sì tó fún wa lékè ohun gbogbo tí wọ́n bá ń pèsè. torí àfojúsùn wọn náà ni kí ẹ̀dá ṣẹ́rí padà sí ọ̀dọ̀ Olúwa rẹ̀. báyìí Ọlọ́run ọba gba àdúrà òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam lọ́nà yìí pé àwọn ènìyàn Taif yìí, ọdún kan ò tí ì kọjá tí gbogbo wọn ti gba Islam ní oṣù Ramadan ọdún kẹsàn-án hijira. Hazrat Muslim Maud náà mẹ́nu bà eléyìí ní àyè kan. wọ́n wí pé òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam jáde lọ sí ilẹ̀ Taif, ilẹ̀ ọ̀hún tí àwọn ará bẹ̀ rọ̀jò òkúta lé Muhammad Rasulullah sallallahu alaihi wasallam lórí láti lé wọn kúrò ní ìlú wọn. fúngbà díẹ̀ wọ́n tó ṣe àwọn ará ìlú yìí mọ́nú odi, ṣùgbọ́n lórí ọ̀rọ̀ ìyànjú àwọn èèyàn kọ̀ọ̀kan yé pé a ò nílò láti fàṣìkò ṣòfò bí a bá ń ṣe mọ́nú odi ìlú yìí nìkan nínú gbogbo ilẹ̀ Lárúbáwá, kí náà fẹ́ rí ṣe. báyìí wọ́n fi ìṣenumọ́ni odi yìí sílẹ̀, wọ́n kúrò níbẹ̀. lẹ́yìn ìgbà díẹ̀, àwọn ará Taif náà di mùsùlùmí. ọ̀rọ̀ tún wà lórí bí wọ́n ṣe pín èrè ogun Hunain, wípé ọjọ́ 5 oṣù Dhul-Qa'dah ni òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam dé Jirana láti Taif, níbi tí wọ́n kó gbogbo àwọn ẹrú àti èrè ogun sí lábẹ́ àṣẹ òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam. bí wọ́n ṣe tọ́jú àwọn ẹrú ọ̀hún, ó lọ débi pé wọ́n ní láti kọ́ ilé ọlọ́jọ́ ráńpẹ́ fún wọn kó lè bá dóòlà wọn nínú òtútù àti àsìkò gbígbóná. báyìí ni wọ́n ṣe pín èrè ogun. 6,000 ni àwọn tí wọ́n mú nídè. nínú ẹgbàá mìíràn wọ́n sọ pé 6,000 ni wọ́n. kò dàbí àwọn tí wọ́n máa ṣe ní òde òní tó ṣe pé
wọ́n á da gbogbo ilé rú, wọ́n á pa ilé run, irú èyí tó ń lọ ní ilẹ̀ Ísírẹ́lì ní àsìkò yìí. Ṣùgbọ́n dípò èyí, àwọn olè kọ́ ilé ni fún àwọn èèyàn tó ń lọ bí 6,000 sí 6,000, ọ̀kẹ́kànlẹ́gbàjì ràkúnmí, ọ̀kẹ́ méjì ewúrẹ́ àti àgùntàn, 6,000 ókíà fàdákà, èyí tó ń lọ bí 450 kílò. Àwọn mùsùlùmí ò rí èrè ogun tí ó pọ̀ tó báyìí rí ṣáájú èyí. Nírú ipò yìí náà, òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam tó ní àmójútó ìdánilẹ́kọ̀ọ́ àwọn sàábé wọn débi pé kó tó di pé wọ́n pín èrè ogun, wọ́n kéde pé yàtọ̀ sí humus, ìwọ̀nba ẹ̀tọ́ tèmi bá ní, òun náà ni oníkálukú yín ní. Humus ọ̀hún náà sì nìyí, ọ̀dọ̀ yín náà ni yóò tó padà sí. Lẹ́yìn èyí wọ́n sọ wípé bí ẹnikẹ́ni bá mú abẹ́rẹ́ kan àbí okùn rẹ̀ àbí tó bá tiẹ̀ kéré jù bẹ́ẹ̀ lọ gan nínú rẹ̀ kí ó dá padà. Ẹ ṣọ́ra fábọ̀dè, torí pé àbọ̀ ni yóò di ohun ìtìjú àti ẹ̀tẹ́ àbùkù fún yẹn ní ọjọ́ ìgbéǹde. Nígbà tí wọ́n gbọ́ ìkéde yìí, sàábé kan mú okùn kan tí wọ́n fi irun ràkúnmí ṣe wá síwájú wọn. Wọ́n wí pé, èrè òjíṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam, mo mú okùn yìí nínú èrè ogun tẹ́lẹ̀ láti lè bá a so ìtẹ́ni. Sàábé mi náà ti mú abẹ́rẹ́ kan nínú èrè ogun tí ó fi fún aya rẹ̀. Nígbà tí ó gbọ́ ìkéde yìí, ó lọ sọ́dọ̀ aya rẹ̀ tààràtà láti gba abẹ́rẹ́ ọ̀hún padà tí ó sì dá padà sínú èrè ogun. Òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam bẹ̀rẹ̀ sí ní pín àwọn èrè ogun. Nípìnlẹ̀ṣẹ̀, wọ́n kọ́ ṣe ètò ìtúnilójú. Wọ́n ń bẹ nínú àwọn èèkàn Lárúbáwá eléyìí tí wọ́n kọ́ fún àwọn tí wọ́n jẹ́ Sàràkí nínú àwọn ìran wọn. Wọ́n fi eléyìí fún wọn kí wọ́n lè bá fi tù wọ́n lójú. Òjíṣẹ́ náà sallallahu alaihi wasallam fẹ́ lómi nínú wọn 100 ràkúnmí, wọ́n fún mi ní 50 ràkúnmí yàtọ̀ sí fàdákà àti àwọn ẹrú. Nínú ìwé ìtàn kan, àkọsílẹ̀ wà yìí pé 100 ràkúnmí ni wọ́n fún Abu Sufyan bin Harb. Ìgbà tí Abu Sufyan dé iwájú òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam, ó rí iṣu fàdákà níwájú òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam. Báyìí ló ń sọ yìí pé, èrè òjíṣẹ́ Ọlọ́run ọba, ẹ ti wá di ẹni tó lọ́rọ̀ jù nínú gbogbo Kùrẹ́ṣì báyìí. Òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam rẹ́rìn-ín músẹ́. Wọ́n á fún Abu Sufyan ní 40 ókíà fàdákà àti 100 ràkúnmí. Abu Sufyan sọ wípé, ẹ jọ̀ọ́ ẹ fún ọmọ mi Yazid náà. Wọ́n sọ wípé kí wọ́n fún òun náà ní 40 ókíà fàdákà àti 100 ràkúnmí. Ọmọ Abu Sufyan ní Yazid eléyìí, èyí tí ọ̀rọ̀ rẹ̀ wọ́pọ̀ nínú ìtàn tí ó jẹ́ ní ìbàjẹ́. Ọmọ ni òun jẹ́ fún Abu Sufyan tó jẹ́ ọmọ Muawiya. Abu Sufyan bẹ̀rẹ̀ sí ní sọ wípé, èrè òjíṣẹ́ Ọlọ́run ọba, ẹ fún ọmọ mi kejì náà Muawiya ní nǹkan. Báyìí wọ́n sọ wípé kí wọ́n fún òun náà ní 40 ókíà fàdákà àti 100 ràkúnmí. Báyìí Abu Sufyan tó sọ wípé, mo fi àwọn òbí mi jìn fún yín, ẹ̀yin ni ẹ lawọ́ jùlọ. Mo bá yín jà, jagunjagun tó tọ́lẹ̀ jẹ́. Mo tún wá bá yín ṣèrẹ́pọ̀, onírẹ́pọ̀ lálẹ́ tún jẹ́, kí Olúwa san yín lẹ́san rí. Àwọn Sàràkí àti àwọn ìkànnà àwọn ará Mẹ́kà, nínú wọn ni Hakim bin Hizam wà. Ní àsìkò ìborí Mẹ́kà ni ó gba Islam. Òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam sì kéde yìí pé ẹnikẹ́ni tí ó bá wọ ilé Hakim bin Hizam yóò wà láàbò. Ẹni yìí jẹ́ ọmọ bàkan Hazrat Khadija. Òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam fún òun náà ní 100 ràkúnmí. Òun fúnra rẹ̀ sọ wípé, mo tún tọrọ 100 mìíràn, wọ́n tó fi fún mi. Mo tún béèrè fún 100 mìíràn, wọ́n tó fi fún mi. Lẹ́yìn èyí, òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam sọ wípé, ọ̀rọ̀ yìí ó dára ó sì dùn. Ẹni bá gbà láì ṣọ̀kánjúà yóò rí ìbùkún. Ẹni tó bá sì gbà pẹ̀lú ọ̀kánjúà kò ní rí ìbùkún. Yóò dàbí ẹni tí ó ń jẹ tí ò sì ní yó ni. Ọwọ́ tí ó dára, ìyẹn ọwọ́ tí ó ń fún ni, ó sunwọ̀n ju ọwọ́ tó wà nísàlẹ̀, ìyẹn ọwọ́ tí ó ń gbà lọ. Ìtọ́sọ́nà òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam yìí lápa lára rẹ̀ débi pé lẹ́sẹ̀kẹsẹ̀ ni ó sọ wípé, èrè òjíṣẹ́ Ọlọ́run ọba sallallahu alaihi wasallam, mo fi Ọlọ́run ọba tí ó fi òdodo rán yín
ṣe ẹ̀rí pé lẹ́yìn èní tí màá ṣe papòdà mi ò ní láéláé tọrọ ohunkóhun lọ́dọ̀ ẹnikẹ́ni. Nínú àwọn ìgbà kan wọ́n sọ wípé igba ràkúnmí eléyìí tí ó tọrọ ó dá wọn padà níbẹ̀ náà, ó sì dúró ti májẹ̀mú yìí fún gbogbo ìgbésí ayé rẹ̀, kò tọrọ ohunkóhun lọ́dọ̀ ẹnikẹ́ni. Ó ṣe léyìí débi pé ní sànmọ́nì Hazrat Abubakar Siddiq radiyallahu ta'ala anhu, ìgbà tí wọ́n fún ní àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan ó kọ̀ láti gbà á. Lẹ́yìn náà ní sànmọ́nì Hazrat Umar radiyallahu ta'ala anhu, àwọn náà pè wọ́n láti fún wọn ní ọ̀rọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ni a máa wọlé látàrí ìborí Islam. Àwọn khulafa sì máa fún àwọn sàábé gẹ́gẹ́ bí ẹ̀bùn, ṣùgbọ́n Hakim bin Hizam kọ̀ láti gbà. Báyìí Hazrat Umar bá gbogbo àwọn tó wà níbẹ̀ sọ̀rọ̀ wípé gbogbo yín ẹ jẹ́rìí wípé mo ti fi ẹ̀tọ́ rẹ̀ fún un, ṣùgbọ́n òun ló kọ̀ láti gbà á. Nínú àwọn tí wọ́n jèrè àforíjìn àti àánú òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam ní ìkànnà àwọn Sàràkí Mẹ́kà Sọfwan bin Umayya náà wà. Èyí ni Sọfwan ọ̀hún tí òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam yá àhámọ́ra ogun àti àwọn ohun ìjagun kọ̀ọ̀kan lọ́dọ̀ rẹ̀ ní àsìkò ogun Hunain. Ó sì kópa nínú ogun Hunain nípò abọ̀rìṣà. Níbàámu pẹ̀lú àwọn ìgbà kan, Sọfwan lọ sí ojú ogun yìí pẹ̀lú àníyàn yìí pé káwọn tiẹ̀ rí Muhammad pa tàbí kí àwọn ọ̀tá borí rẹ̀. Ṣùgbọ́n ní ojú ogun ọ̀hún náà ni ọkàn rẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní yídà. Nígbà tí wọ́n di àsìkò kí wọ́n pín èrè ogun, wọ́n fún un ní 100 ràkúnmí. Nínú ẹgbàá ti Sahih Muslim, 300 ràkúnmí ni wọ́n fi fún un. Ó ń bẹ nínú ẹgbàá mìíràn yìí pé ní àwọn ọjọ́ ọ̀hún, òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam kọjá níbi àfonífojì kan eléyìí tí ó kún fún àwọn ràkúnmí àti ewúrẹ́ láti inú èrè ogun. Gbogbo àfonífojì ọ̀hún ló kún fún ewúrẹ́ àti ràkúnmí yìí. Sọfwan bẹ̀rẹ̀ sí ní wò ó tìyanu. Òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam wá sọ wípé ìrẹ́ Abu Wahab, eléyìí ni ìnagijẹ Sọfwan. Ǹjẹ́ ohun tó ń bẹ nínú àfonífojì yìí ni ó ń jọ ọ́ lójú bí? Báyìí wọ́n sọ wípé kí gbogbo ọ̀rọ̀ yìí máa jẹ́ tiẹ̀, máa kó lọ. Sọfwan sọ lẹ́sẹ̀kẹsẹ̀ yìí pé mo jẹ́rìí pé òjíṣẹ́ Ọlọ́run ọba ni ẹ jẹ́, torí pé òjíṣẹ́ Ọlọ́run ọba nìkan ni ó lè ṣe irú eléyìí. Nínú ẹgbàá mìíràn, Sọfwan bin Umayya fúnra rẹ̀ ni ó ń sọ wípé òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam tẹ̀síwájú láti máa fún mi ní èrè ogun Hunain, débi wípé òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam tí mo kórìíra jù nínú gbogbo ẹ̀dá ayé tẹ́lẹ̀, wọ́n á di ẹni tí mo nífẹ̀ẹ́ sí jùlọ lórí gbogbo ayé. Ní ṣókí, òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam tẹ̀síwájú láti máa ta àwọn Sàràkí ilẹ̀ Lárúbáwá lọ́rẹ. Wọ́n á máa sọ wípé òǹkà wọn ju 50 lọ. Yàtọ̀ sí èyí, lẹ́yìn èyí, òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam pa Zaid bin Thabit láṣẹ láti pe gbogbo ará yòókù. Wọ́n sì pín àwọn èrè ogun láàrin wọn. Wọ́n fún oníkálukú ní ràkúnmí 4 àti 40 ewúrẹ́. Báyìí ni wọ́n tẹ̀síwájú láti pín èrè ogun eléyìí tí ó pọ̀ jù ní àsìkò ọ̀hún láàrin gbogbo ènìyàn. Agbọ̀n yìí nínú ìtàn òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam tó wòye sí, torí àwọn olódì a máa fi ẹ̀sùn kan òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam àti àwọn ogun wọn wípé nítorí pé àwọn mùsùlùmí jẹ́ aláìní tí wọn ò lọ́rọ̀ ni ó fà á tí wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní jagun. Ìbájẹ́ pé òdodo bíntín báyìí ń bẹ nínú rẹ̀ ni, ọ̀nà ọ̀tọ̀ ni wọ́n bá gbà pín èrè ogun Hunain. Ṣùgbọ́n ẹ wò ó, ohun tó pọ̀ jù nínú èrè ogun Hunain wọ́n fi tu àwọn èèyàn lójú ni, àwọn Sàràkí Kùráìṣì ni wọ́n fi fún. Nínú àwọn ẹgbàá mìíràn gan, wọ́n sọ pé gbogbo owó ọ̀hún ni wọ́n pín láàrin ará yòókù. Ohun yòówù tí ó bá ti jẹ́ ní tí ó fà á, ṣùgbọ́n gbogbo ayé ti rí báyìí wípé òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam wọn ò fi nǹkan kan lẹ̀ fúnra wọn. Nínú àwọn ẹgbàá kan eléyìí tí ẹ̀là rẹ̀ ó máa wá níwájú, ń jẹ́ kí ni pé àwọn ẹlẹ́mìí òdodo tí wọ́n tẹ̀lé wọn gan, àwọn Ansar, wọn ò fún wọn ní nǹkan kan nínú rẹ̀. Òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam ṣe àlàyé òye tí wọ́n fi fún àwọn Kùráìṣì ní ọ̀rọ̀ ọ̀hún wípé inni u'ti Quraishan ta'allafahum li'annahum hadithu ahdin bi jahiliyyah.
mò ń fún àwọn Kùráíṣì ní eléyìí láti tù wọ́n nínú nítorí pé kò tí ì pẹ́ tí wọ́n fi àìgbàgbọ́ sílẹ̀, ìgbàgbọ́ wọn ò tí ì gbámúṣé. Ẹgbàá mìíràn tó ń bẹ nínú Bukhari tí òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam ti sọ wípé inna Quraishan hadithu hadin bi jahiliyatin wa musibatin wa inni aradtu an ajbarahum wa ata'allafahum. Kò ì pẹ́ táwọn Kùráíṣì bọ́ nínú àìgbàgbọ́, ojú dúdú àti àjálù. Torí náà wọ́n fẹ́ fi eléyìí ṣe ìtanràn àwọn àna wọn kí n sì fi tù wọ́n nínú ni. Òye pínpín yìí ó ní ipa tí ó níbùkún débi wípé àwọn tí òǹgbẹ ẹ̀jẹ̀ wọn ń gbẹ wọ́n tẹ́lẹ̀, òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam wá di ẹni ààyò tó lékè jùlọ níwájú wọn káàkiri gbogbo ayé. Àwọn tí wọ́n fi ẹ̀mí wọn wéwu láti fi òpin sí Islam tẹ́lẹ̀, àánú wá dìde láti dáàbò bo Islam àti òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam tẹ̀mítẹ̀mí wọn báyìí. Ọ̀gọ̀rọ̀ nínú wọn ló jẹ́ wípé wọ́n padà jèrè ìfikúṣẹ̀rí lójú ogun Islam tí Islam gbogbo wọn sì dára. Ní ààyè yìí, àwọn alágàbàgebè kọ̀ọ̀kan náà fi ẹ̀sùn lélẹ̀ nínú bí wọ́n ti ń pín èrè tí wọ́n sì hùwà ìbàjẹ́. Wọ́n ń fi ẹ̀sùn kan òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam wípé na'udhu billah, wọn ò ṣe déédéé, wọn ò sì pín ní ìbámu pẹ̀lú ìyọ́nú Ọlọ́run ọba. Nígbà tí òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam gbọ́ eléyìí, ojú oníbùkún wọn pọ́n wá. Wọ́n wí pé bí Ọlọ́run ọba Allah àti òjíṣẹ́ rẹ̀ ò bá ní ṣe déédéé, ta lẹni náà tó kù tí ó tún ṣe déédéé. Wọ́n tún wá sọ wípé kí Olúwa ṣàánú ènìyàn mi Mùsá. Báyìí náà ni ó ti fi àdánwò àti ìnira kùn tí ó sì ṣe sùúrù. Ẹlòmíràn tí ó ń jẹ́ Zul-Khuwaisira náà, òun náà dìde lẹ́gbẹ̀ẹ́ òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam. Ó ń sọ wípé ìrẹ Muhammad sallallahu alaihi wasallam, ohun tẹ́ ẹ ṣe lénìí mo rí o. Wọ́n wí pé ó dára kí wá lórí. Wọ́n wí pé ẹ ò ṣe déédéé. Òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam sọ wípé ó mà ṣe fún ọ o. Bí ò bá wá sí déédéé lọ́dọ̀ tèmi, ọ̀dọ̀ ta ni ìbá tún wá wà. Lórí ẹ̀, Hadrat Umar àti Hadrat Khalid bin Walid dìde. Wọ́n sọ wípé bí ẹ bá yọ̀ǹda fún wa, ẹ jẹ́ kí a bẹ́ orí rẹ̀ bọ́lẹ̀. Òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam sọ wípé ó tí o, ó ṣeé ṣe kí ó jẹ́ pé ẹni yìí ń kírun. Kété ó kó ṣe pé ó dájú, ṣùgbọ́n lórí ìwòye yìí pé ó ṣeé ṣe kó máa kírun. Wọ́n wí pé báwo ni mo ṣe fẹ́ sọ wípé kí ẹ bẹ́ orí rẹ̀? Ẹ wo ìṣe àwọn mùsùlùmí lóde òní, bó ló ti rí. Lórí Hadrat Khalid wípé ǹjẹ́ ẹnikẹ́ni tó bá ń kírun lè sọ irú nǹkan báyìí tí èṣe nǹkan tó wà lórí ẹ̀mí rẹ̀ bí? Òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam sọ wípé Khalid, a ò fún mi ní ìyọ̀ǹda láti ṣí ọkàn àwọn ènìyàn láti la àyà wọn ká mọ̀ tó wà níbẹ̀. Òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam tó sọ wípé ẹni yìí àti àwọn ẹmẹ̀wà rẹ̀ wọn yóò ka Al-Qur'ani ṣùgbọ́n kò ní kọjá ọ̀nà fún wọn. Èyí ni wípé eréfèé nígbàgbọ́ wọn yóò sì kúrò nínú ẹ̀sìn bí ìgbà tí ọfà bá gbara ẹran kọjá ni láì fi pa ẹ̀jẹ̀ kankan sílẹ̀. Ìrun àti ààwẹ̀ wọn ò ní jámà kankan níwájú ìrun àti ààwẹ̀ yín. Èyí ni pé lójú ògiri wọn yóò máa kírun gígùn déédéé, wọn yóò sì máa lé koko nínú ààwẹ̀. Eléyìí jẹ́ nǹkan tí a ti rí nínú ìṣe àwọn mùsùlùmí, àwọn tí wọ́n ń pera wọn láàfáà lénìí. Òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam ti sọ àsọtẹ́lẹ̀ nípa wọn. Àwọn ẹlẹ́là sọ wípé ẹni yìí ń bẹ nínú àwọn ọlọ́dàdálẹ̀ fìtínà Khawarij. Àwọn ni ó kojú àwọn ọmọ ogun Hadrat Ali tí Hadrat Ali bá wọn jà. Wọ́n sì rí gẹ́lẹ́ bí òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam ṣe júwe wọn. Hadrat Muslim Maud sọ wípé ẹnìkan bẹ tó ń jẹ́ Zul-Khuwaisira tó lọ sọ́dọ̀ òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam. Wọ́n wí pé ìrẹ Muhammad sallallahu alaihi wasallam, mo rí n tẹ́ ṣe lénìí o. Wọ́n béèrè yìí pé kí ni nǹkan tó rí? Ó wí pé mo rí i pé ìwà ìbàjẹ́ lẹ wù, ẹ ò ṣe déédéé. Na'udhu billah, kọ́lọ́run má jẹ́. Òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam sọ wípé ó mà ṣe fún ọ o, bí èmi bá ṣe déédéé, ta tún lẹni náà lé ayé tí ò bá tún ṣe déédéé. Ara ta àwọn sàábé lásìkò ọ̀hún, wọ́n dìde
nígbà tí ẹni ọ̀hún jáde ní mọ́ṣáláṣí ń bẹ náà wọn tí wọ́n sọ wípé èrè òjíṣẹ́ ọlọ́run ọba ẹni yìí ikú tọ́ sí i ǹjẹ́ fún wa ní ìyọ̀ǹda kí a ṣe ikú pa á. àwọn tó ń fọn rere tàbùkù òjíṣẹ́ lénìí kàn wòye sí èyí. òjíṣẹ́ ńlá sàlá sàlám sọ wípé bí ẹni yìí bá ń bẹ lábẹ́ òfin báwo ni a ṣe fẹ́ ṣe ikú pa á. èyí ni wípé tó bá ń tẹ̀lé àwọn òfin wa tó wà nílẹ̀ a ò nílò láti ṣe ikú pa á. àwọn sàbẹ̀ wípé èèyàn ń ṣe nǹkan ọ̀tọ̀ ló sì ń bẹ lórí ẹ̀mí rẹ̀ ǹjẹ́ irúfẹ́ ni bẹ́ẹ̀ ìjìyà ò tọ́ sí bí. òjíṣẹ́ ńlá sàlá sàlám sọ wípé Olúwa ò fún mi ní àṣẹ láti dájọ́ àwọn ènìyàn lórí nǹkan tó ń bẹ lọ́kàn wọn. àṣẹ tí a pa mí ni láti dájọ́ àwọn ènìyàn lórí nǹkan tí ó bá fojú hàn lọ́dọ̀ wọn. lẹ́yìn náà wọ́n sọ wípé ẹni yìí àti àwọn ìmẹ̀wà rẹ̀ wọn yóò gbé súnmọ́ mi nínú Islam. mi ò lè fìyà jẹ ṣùgbọ́n mo ń sọ fún yín báyìí wípé wọ́n ń bọ̀ wá kó ìjìyà wọn. báyìí ní Sàmánì Àdátálì ẹni yìí àti àwọn ìran rẹ̀ ni wọ́n jẹ́ adarí onísùnmọ̀mí tí wọ́n gbé sùnmọ̀mí tako Àdátálì tí wọ́n sì jẹ́ Khawarij títí di òde òní. a máa mẹ́nubà tó bá kù lọ́jọ́ iwájú inshallah. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له ونشهد أن لا إله إلا الله ونشهد أن محمدا عبده ورسوله. عباد الله رحمكم الله إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون. اذكروا الله يذكركم وادعوه يستجب لكم ولذكر الله أكبر.